ti báàsì ìdílé lẹ́ o. Ẹ pàdé wọ́n fún kẹ. Kábíyèsí. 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 Can you stand please for your citation and remain standing. Chief Mrs. Ropo Ayinde Odebi, formerly known as Red Rose, was born in early 1980s into the respected Odebi Catholic family of Itesi and Idobu in Abeokuta. A distinguished entrepreneur, philanthropist, and community leader. She is the daughter of the late Chief Egba Odebi, and she's a princess from one of the ruling houses in Ekiti State. From childhood, she was nurtured in values of faith and discipline. And Abeokuta Girls Grammar School. She later graduated from Yaba College of Technology in Lagos with a degree in estate management and holds an associate degree in strategic management at the prestigious business analysis from Harvard University, United States of America. She is also a respected member of Nigerian Institution of Estate Surveyors and Valuers. Kábíyèsí, I have the pleasure of presenting to you, Your Royal Majesty, with a great pleasure, Chief Mrs. Emmanuella Odebi, also known as Red Rose, for the installation as the Seriki Alake of Egba this day, Saturday 21st March 2026. Kábíyèsí, Kábíyèsí, Kábíyèsí. Ìyálàjẹ ọ̀fẹ́ gbára yóò ní ìyó pẹ̀lú àwọn ìlú òkè kábàámọ̀ òní ọ̀jẹ̀
You will get pregnant on 234 on our new place in the Alake of the Balance. Please say after me. I, installed as Safety Alake of the Balance. Today, pledge to perform all duties attached to my title to the best of my ability, honestly, conscientiously, and loyally. I will endeavor to obey all rules, regulations, procedures, customs, and traditions of the Egba as laid down by the Alake and paramount law of Egba. I will relate to all chiefs. That are senior to me. With respect. Regardless of my personal position. And endowment in life. I will equally relate to other chiefs that are junior or contemporary to me. With absolute cordiality. I will. As long as I live. Promote. And encourage. The development of Egba nation. And her people. Finally, I will support Kabiyesi. In all majesty, laudable endeavor. In all his majesty, laudable endeavors. So help me God.
Ropo. Mo ló ń Ropo nínú rẹ̀. Oyè sẹ́yìn bí ìyálàjẹ́ ẹ̀ka tó yẹ lẹ́yìn. Emmanuella ọmọ olúwo tẹ̀sí ọmọ ọ̀dọ́ bíi tẹ̀sí ọmọ ìyá òkèèrè ọba olùgbé ó dẹ̀ wọ̀n bẹ́ẹ̀ àti ìgbéra rẹ̀ ọba àdẹ́gbò lè ṣe fún ẹ̀ owó tó máa fi ṣe ọlọ́run bí wọ́n ẹ̀ àlàáfíà tó máa fi ṣe ọlọ́run bí wọ́n ẹ̀ wà á ní bá ti ṣe gbogbo wa ilé iṣẹ́ máa máa gbòòrò sí olùrẹ̀ ìrẹ́lẹ́ àwọn ọmọ ẹni bẹ̀rẹ̀ ní wọ́n dé wọ́n dé ilé tó ṣe lẹ́nu gbogbo àwọn ìkábàbọ̀ lórúkọ ti bàbá àti tọ́mọ àti tẹ̀síwọ́n lórúkọ Jésù Kristi Olúwa àti olùbàdà wa. Kábíyèsí, kábíyèsí, kábíyèsí. Lórí àṣẹ ọ̀dà wa tó ti fi lórí olóyè tuntun lórí kí ìgbàlá jẹ́ lórí láàrin ìlọrin ẹ̀sìn pẹ́pẹ́. Ajé ìgbóná sọ, a máa gbé lórí láti ní ìṣòro. Kékeré ni gbogbo nǹkan jẹ́ tí ó ṣe. Láti èdè ájú lọ ẹ̀ẹ́dì ọmọ ṣe ẹ̀ẹ́dì fi ọkọ ṣe ẹ̀ẹ́dì pàbúrò ṣe ẹ̀ẹ́dì pẹ̀kọ́ ṣe. Èyí tẹ́ wọ́n á jọ lè yí ojú rere bàbá tó kéré lọ́wọ́ ẹ̀dá lọ́wọ́ náà lọ́wọ́ àwọn tó nílẹ̀ ádàfún ayọ̀ yìí. Ẹ̀ẹ́dẹ̀mọ̀ pé tó lóye bá ti lọ wọ́n ní pé á pè náà ẹni kò sọ wọn lóye ìyá olóyè ló wà nínú ìyá olóyè ni o ẹ ti tó ní ìyá o kẹfà wá ṣe bí olóyè ẹ ti súnmọ́ bá ti bẹ́ẹ̀ ṣe wà níbẹ̀ tẹ́lẹ̀ rẹ bẹ́ẹ̀ bá dé sáà ní abẹ́ bá dé ẹ sọ fún wọn pé sílẹ̀ kí ìyá lóye fẹ́ ní bá ẹ wá kó ṣe wọn lọ́wọ́ látàkùn yá ni. Ìyálàjẹ́ ajé ògúngbóni sọ ajé ti wà nílé rẹ̀ máa bẹ̀rẹ̀ ṣe orí tó jẹ́ ìfòyí kábàámọ̀ pẹ̀lú àgbègbè òjòyè yìí gbàdé ajé àkọ́kọ́ tó ń pẹ́ tó wà nílé rẹ̀ báyìí gbogbo ajé tí gbogbo àdúrà tó wà ní ìfòyí pẹ̀lú rẹ̀ lọ́dà wọ̀láwọ̀lá wọ̀láwọ̀lá nílé àjẹ́. Sini ti Alake wo Egba ọlọ abẹ dojú tó bá wọn táyọ ọlọ abẹ dojú tó bá wọn táyọ ọlọ abẹ dojú tó bá wọn táyọ ọlọ hawla bàtà Emmanuella
níjà ẹ̀ gbogbo tó wọ́n kó tàbí gbogbo ọba ìlú ìtẹ́sí ló òkè ìròyìn àti Èkìtì láti wá ọba ìlú ìfẹ́ oníbẹ̀ṣẹ̀ ní gbogbo pátá àjẹjẹ fún ẹ̀ ṣàṣetì gbogbo tẹ́sí pátá ló máa mọ̀ sí dáadáa gbogbo ìkọ́pá mọ̀ sí dáadáa gbogbo olùbàdàn tó wà lẹ́gbàá pátá wà mọ̀ sí dáadáa gbogbo Èkìtì náà mọ̀ sí dáadáa ọlọ́wà fún ẹ̀ṣẹ̀ ọ̀ṣàṣẹ̀ lórí lórúkọ ti Jésù Kristi Olúwa tó ní bàdá wa. Ìtẹ́sí ìkọ́pá gbogbo paragba ẹ̀wá náà ìkọ́pá wà ní agbègbè ní. Gbogbo àgbà tí a máa ṣe fún ọmọ lò ìgbègbè onítẹ̀ ilé arójú àmì ara rẹ̀ ẹni ṣe fún ẹ iṣẹ́ òṣìṣẹ́ lọ́wọ́ ó ní kábàámọ̀ ó ní ṣẹlẹ̀ yà wọ́n á mọ̀ ṣe lé yẹ wọ́n mọ̀ ṣe lé bàbá rẹ̀ ní bá wa o. Gbogbo àjọ àti ṣe fún ẹ látàrọ àgbàdo ìṣe lọ ọdún wa gbé lé gbogbo àwọn ọ̀fẹ́ ó kò lẹ́nu gbogbo pẹ̀lú àwọn lóṣù. Ropo, Ayinde,
èyí ẹ̀rí ẹ̀rù akẹ́kọ̀ọ́ tó ń ṣe